That gets tough, man. Bàdúrà kí ìlú ó pé ṣùgbọ́n tí ẹ̀yà kan bá ti ń fi ìyá jẹ ẹ̀yà kejì jù inú ẹ̀yà kejì kò ní dùn ìbànújẹ́ á bẹ̀rẹ̀ sí ní débà nǹkan ẹni awò ta fi ní kákó parapọ̀ nílẹ̀ yorùbá láti máa lo nǹkan tàbí fi máa dáàbò bo ara wa nígbà tá a bá pàdé àwọn tó bá gbé nǹkan ológun dání orí ológun ni àwọn tí wọ́n ti ń ṣèlú ìbọn láti ẹjọ́ tuntun pẹ́ wọ́n lè ní ká kóra wa jọ ká gbára wa lọ́wọ́ àwọn amúnisìn àwọn ajúni lọ so a kàn fẹ́ káwọn èèyàn lè mọ̀ pé lóòótọ́ ni yorùbá náà ní òye àti akáyè àwọn bàbá wa ẹni tó bá sọ pé bàbá ńlá tòun gọ̀ ó ń tàn gan gan fúnra rẹ̀ gan ni ẹni ìyà torí àbọ̀ sọ pé ìgbàlagbà gọ̀ ló fi jẹ́ káwọn náà padà pọ̀ pé wọn bá ń tún wọn fi sílẹ̀ tí ò tí ì tán yìí àádọ́gbìnrin lára ẹni láti máa ha fáwọn ìlú wa tí a bá ń pàdé ara wọn ẹ jẹ́ ká fi sí bíbá yìí ilé ìbàǹtẹ́ ni eléyìí eléyìí kò ń ṣe aṣọ tí a máa ń wọ pé oríṣiríṣi. Àpẹ́ láṣẹ mi ò ní wẹ́ẹ̀tì ẹ súnmọ́ kẹ́ o. Bẹ́ẹ̀ni. Ó yẹ kí n kọ́ta yẹn fún yín nígbà mo ti ń bì. Ẹ bá ń gbógun. Ẹ bá ń gbógun. Èmi bá a. Ó yẹ kí n kọ́ta yẹn fún yín nígbà mo ti ń bì. Ǹjẹ́ mo yẹ ni? Kọ́ta àzá kí ni? Ohun tó ń yin ó yẹ kí n kó fún wọn níbọ̀ èmi sì mi. Mo tún ti fi lé nítorí ọjọ́ mi tẹ́lẹ̀mìí bá dán wò. Mo mọ bọ́ ṣe jẹ́. Mo mọ bí wọ́n ṣe jẹ́. Mo mọ bọ́ ṣe jẹ́ bọ̀ ọ́tá wọn mi gbọ́dọ̀ sọ pé mò ń kó lọ lé. Màá padà kó fún yín. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo kí irú mọlẹ̀ ìlú yìí, mo dẹ̀ kí gbogbo ọdọ ìlú yìí. Gbogbo èèyàn tó ń bẹ lórílẹ̀ pátá ni mo kí èmi Adékúnlé ọmọọba Àṣègùn ló ń sọ̀rọ̀ o. Ohun tí n fẹ́ sọ rèé. Ṣé ẹ rí ohun tá a wá ṣe lénìí? Inú mi dùn, ayọ̀ mi kún láti òkè délẹ̀ látara wípé irú Sunday Igbòho kò yẹ kó jẹ́ òun nìkan ló máa padà dogun jà. Ẹ jẹ́ kí àwọn èèyàn tá a wà ní environment tá a súnmọ́ ẹ jẹ́ ká jọ bá ja ogun gidi nítorí wípé àwa ọmọ kéékèèké náà àwa náà dá ń lé a sì dá ń ta. Àwọn bàbá àgbàlagbà rèé àwọn rèé wọ́n wà lẹ́yìn wa ní oríṣiríṣi. Ẹ jẹ́ ká gbárùkù sí ìyà tíjọba fi wá jẹ ó ti tó gẹ́. Tá a bá máa fi wọ agbolé ẹnìkan a máa bóògùn. Tá a bá wọ gba agbolé ẹnìkan a máa bóògùn. Tá a bá wọ agbolé ẹnìkan a máa bóògùn. Ẹ jẹ́ ká kó gbogbo ògùn yẹn pọ̀ ká wá sọ́ di ẹyọ kan. Ọmọ ẹgbẹ́ mi kò ní ìfowópamọ́. Ẹ jẹ́ ká sọ́ di ẹyọ kan kó di odidi. Ẹ gbọ́ èmi ò sọ nǹkan mi o nítorí àwọn Fulani tó ń bá wa ja ìjàgbara. Olùkọ́jagun ó ṣẹ́gun. Orúkọ tèmi ni Ọlákúnlé bá a ṣègùn. Ìlúpẹ́jù ẹ wo zone 4. Ẹ jẹ́ kí bàbá gbọ́ níbi tán wà kán lè mọ̀ pé ọmọ kékeré tún wà nílùú Àtàn tó gara tán. Ẹ jẹ́ ká fògún lẹ̀ a ti wọlé bàbá a ti wọlé bọ̀ ihun tẹ́ wá ṣe lẹ́nu inú tẹ̀mí dùn ayọ̀ mi kún mo dẹ̀ ṣe bá gbogbo àwọn rúmọlẹ̀. Bẹ́ẹ̀ ṣe yìí tí a rí lára ẹni tẹ́ yìí fún ibo ni ọta yẹn lọ. Ẹ sáfẹ́ rí ọlá olùkọ́ téèyàn ń lò òun náà ni ò jẹ́ kí ọta yẹn kó kàn. Ní ta fẹ́ mọ̀ ni ṣé o máa já bọ́ sílẹ̀ ni? Wọ́n lọ bọ́ sílẹ̀ náà. Àbò máa lọ sí i. Wọ́n padà bọ́ sílẹ̀ náà. Ìmí wà á bọ́ sílẹ̀. Ìmí wà kò tó kù sátà kí àdóde tó tán yìí sí. Afọ́ká. Ọlá inú kan tó ń lò ní. Tí wọ́n gbọ́ pé wọ́n gbé sọ́run bẹ̀rẹ̀ tínú wọn ò bá mọ́ tínú ta náà ta dúró tì wọ́n tí ò bá mọ́ ohun tá à ń sọ ìkọ́là máa sọ. Ọta tó wà nù eléyìí àti àwọn ọta t
to ma bullet yen to yibo to yibo to ba je onisho yen no yin she the same result baba mi eya ke fun ni iseju kon ni fun te bere yen se ri ibon ti awon ologun tabi olopo ma yin eh oruko won po a ma pe setimi long green drive ni gbugbu won je to pa gbugbu won po ani kalashi ani k2 gbugbu e labe awa ti a pe ni ajijangbara awa ka si pe ibon ni bon je en to gbe ek for 7 dani to ba na si yan to ba te oku e to ba dun ni to ba te oku e to ko ba gemo lowo o se leya ba ile to ile to pano ile to pano lojo mejeji ojo ti boy o ojo ma be professional o se leya o ma ji la fauda o ani ku fota yo ase o ma ma jere ni eyo kokon to ma fe si single to ma to fe si rapid a ma jere ni meji ota melo lo wa ninu apole ota won to fin deru baba nilu ogun ni sugbon te ba wo awon ton ma ngbe kini kan si cd ibon won pe kini ni magazine yen ni apole ota ibon ibe lo ma wa ngba ton ba gbe si imi awa mo ma le meji abi meta mo ki ota to ma wa ni owo e le ba apo ni le ti pe to mo ba fi le yin kan ton ko tun to yi keji pada fi si okan mo ba le je n to se tun fe ma fi sinu yen la pe ni discharge and reload kon tun to po fe ma load e pada pe e fi se ni eje ki 20 yen to pe ayi magazine yen pada yen apole ota abon ni won pe ni ede yoruba ayi pada si apa bi ti o fe a se wa fi si pada se pe o da bi ba se nse nle yoruba ni ile banki awon baba wa na ma nlo nkan be ile banki yen ni pe ibon ti a o ni sese ma so pa fe ma ki fun rara wa ile banki ni pe a ba ki ota mi pada a de ma yin bon lo a ko ma fi so le a ma yin bon lo gbo ni se ba ti lo won gbe ba ku ma du ja kon a se wa ki ko ma sa mo ju a o a ma gbo ni